Aláàjì Tọ́mì. Nàìjíríà yóò ní òtí rẹ́ẹ̀dì rọrùn lásìkò tí ẹ sọ pé. Lẹ́ẹ̀kan sí i. Onímọ̀tò ìjànà owó náà pa. Hey, everything, please. Thank you, thank you, thank you. Aláàjì Tọ́mì 100% loyalty. Àwọn eléyìí wọ́n fọkàn kan ṣe. Ọkàn kan táyà fi ṣe náà lọ́jọ́ kó máa yẹ wọ́n. Yóò yẹ yín délẹ̀ ni o. Àṣẹ látọ̀dọ̀ Olódùmarè. All the pressmen.